one you've seen Jennifer to now, this is the return of Jennifer. Oh, my bad, girl. What are you looking at? This is the shoe that Funke is wearing for the next thing. It's the making the Riaza. It's on the TROJ charge. Okay? Now it's time for Riaza. Watch us. Cause this is Africa. Tamina, mina, this time for Africa. It's from the United States of America. That one has sponsored. No, she's coming quick. We have to interview United her. States of America. They sponsor. Introducing Miss World, Miss Universe, Miss America, Miss Jennifer, Miss Nollywood. Yes. No. Oh yeah, baby. Yeah. Say hi. Hi, everyone. I gave you 7 titles. You're Miss World, Miss Universe, Miss Jennifer, Miss Nollywood, Miss America, Miss Vietnam, and Miss Unilag. Wow. Yes, only that you. There is a lot to live up to in this set now. Exactly. But well, you know what, Big? We have a surprise for you because one of our actresses is missing and you're going to play her role. That means speaking a lot of Yoruba. So are you ready? I'm ready. After me, just say anything after me. Okay. Abolu Shinyeni. Abolu Shinyeni. Shori Ekpeni. Shori Ekpeni. Don't worry. I like your combination. Me, I just miss you in Marvelous. And I like you, this girl of Marvelous. I must say, this girl. Okay. Take care. Hey, I like your assistant dog. Oh, thank you, W. I said, pretty now. Ah, I like that song. Even a good matter, Anna, Anna. Are you still a bit better now? Would you dare? Yes. Are you so funny? You know, you know, you know, something being great. And everything, everything, being too enjoyable. Oh, I feel so good. To God be the glory. You know, it's a different thing for you to plan and plan your dreams should come true. I thank God I planned it and it's coming true. Thank God for that. I'm happy. When I was writing The Return of Jennifer, I thought of it. Why don't you bring people from different, from other entertainment industry into the movie? Let them see the likes of Olivia, Tina, Tuesday, Sasha, Banky W, Wizkid, acting in the movie. And I hope my fans out there are going to enjoy the movie and learn a lesson from it, because that is my priority. HIV AIDS is real. Get to know your status. Thank you. You pay the way, believe it. If you get down, get up. Oh, oh, when you get down, get up. This time for Africa. I'm Jenny. Eh? Are you better?
túmọ̀ sọ̀rọ̀ pẹ̀lú lájẹ́. Fúnmi tọ́lájẹ́ olókùn sọ̀rọ̀ adé abẹ́rẹ́ taṣọ nípakúta ẹ̀jẹ̀ nígbà nígbàkúgbà tógótógó tógótó ògùn ajé olókùn tó kò ní àgbò méjì bọ́kọ̀tò okó tó kọ̀kọ̀tò yá. Fúnmi má tọ́lá ajé olókùn nítorí ọ̀la tó jẹ́ balógun abìnrin ààrẹ ló jẹ̀rẹ́ tiẹ̀ títà rẹ̀ kójú ògùn mọ́lá Yomi Ẹkú dédé wòye orúkọ mi ni Fúnkẹ́ Akíndélé. Actress ni mo jẹ́, film producer àti script writer. Oríṣiríṣi film ni mo ti kọ tí mo dẹ̀ ti gbé jáde bíi Ọjọ́ Kẹtàlá, Àgbéfò, Ẹ̀tanú, Àwa Obìnrin, Ayé Ọlọ́mọ Kan, Èkùrọ́ àti bẹ́ẹ̀ lọ. Àti very very popular Jennifer àti gbogbo afẹ́ràn gan. Well, oríṣiríṣi award l'Ọlọ́run ti jẹ́ ká gbà bíi AMA Best Actress 2009, City People Future Awards Dynamics. Even Lókè Òkun Afro Hollywood, Canada, America, káàkiri olúwa ṣeun. Èmi ni olùdarí ilé-iṣẹ́ Scene One Film Production. Mo ti wá pinnu láti bẹ̀rẹ̀ Scene One School of Performing Arts láti fún àwọn young people tó wà ń ta ńbẹ yẹn ní opportunity láti darapọ̀ mọ́ wa, láti lè máa act, láti lè máa kọrin, láti lè máa jó, torí mo mọ̀ pé there are lots of people out there with wonderful talent kí wọ́n lè di big star bí àwa lọ́la. So for further information on Scene One School of Performing Arts, ẹ pé àwọn nọ́mbà wọ̀nyí. Màmá retí pé yín o. I wish you all the best. Thank you. Mo ní kí n sọ fún yín pé a máa kọ́kọ́ ní láti pa ọmọ yín ọkùnrin ká tó pa ọmọ yín obìnrin or we kill both at the same time. Sinima tuntun Eku Meji another action packed moment by sensational Ayo Adesanya. O ti jáde Eku Meji Power Tussle, Eku Meji Do or Die, Eku Meji Political Imbroglio, Black Man Get It Counter Attack. O ni mi o mo nkankan pa nkan. O le mo ko pa e. Mo ni se. E pa e ni se ya. Yo sele. Ask your husband. Ẹni tí ó rà ló ń san táyà tọmọ ṣe. Tí mi ò bá fi ní jẹ́ sínétọ̀ ní Federal Republic of this country, ẹni tí ó rà máa sùn. Wọ́n ti pọ̀ rẹ́mi méjì sí ọ̀dẹ̀ fẹ́ gbọ́mi sọ hospital gbé. Na so I go dey use the stumbling block wey dey my road as stepping stone reach the ministerial office. Ọ̀pá tí ò ní kẹ̀ tó ń pàṣẹ. Èmi ni mo jẹ́ bẹ́ẹ̀. Àṣẹ ikú àṣẹ ọ̀ràn 2011 tipátipá dandan kọ́ by fire by force by thunder by bullet. 2011. Ó ṣọ́jú, àwa wà ń bẹ̀. Sinima tuntun Eku Meji, Ayo Adesanya ṣe ó tech, ó solid. Mo ní ìsásílú ló direct yẹ. Starring Ayo Adesanya, Atalaniyan, Bimbọ̀ṣì, Kevin Ikeduba, Tóyin Adéwálé, Yinka Kọ̀dù, Dèmi Òdùlé, Gabriel Afọláyan, Adé Adéwálé, Fúnṣọ́ Adéolú, Emenimọ̀. Sinima tuntun Eku Meji, ó ti jáde sórí VCD nìkan. Marketed by Olasco Films Nigeria Limited. 129 Nàbí Lásìkò sí Dùmọ̀tà Èkó àti Lòrẹ́tò Films Nigeria Limited ní Dùmọ̀tà ló ń tẹ̀sẹ̀ bí Sinima tuntun Eku Meji, mission to be accomplished. Mo fún ẹ ní 24 hours láti make sure pé ẹyin ojú ọmọ yẹn ò láti kú. Good. Ẹ lè escape o. Ẹ. Sinima tuntun Eku Meji. Bye. Watch in bá. Ọlá kan tún gbédè, ayé kọjú sinima tuntun, ó ní agbára jùlọ láti wé ayé kọjú sinima tó lélẹ̀. Iṣẹ́ bàbá iṣẹ́ ni mo bá. Sinima tuntun ayé kọjú ẹ̀. Kọjú ìṣòro bu ọkà oko orí bọ̀mí gbígbóná. Kásà sáré mọ́tò kọlu kẹ̀kẹ́ ayé kọjú ẹ̀dá òkúra. Ìwà fara sáré kọjá alẹ́. Ọ̀kẹ́rẹ́ gorí ìrókò lójú ọ̀dẹ́ bá dá. Ọ̀rọ̀ di kánífà. Ó ká bọ́ róbó. Fúnṣọ́ Adéolú àbúrò ọkọ. Ìdúró sí ìbẹ̀rẹ̀ òsínfẹ́ ni ó gbódó mi. Tí ẹ bá fún mi ní owó ẹ̀ ní
fi owó tètè owó tó mú wa yẹn tẹ́ bá fún mi èṣù àgbàdo pàbí ọ̀rọ̀ àbá yẹn yé pàtì. sinimá yìí lágbára kò láfiwé o iṣẹ́ tó nàṣẹ́ pani ó kọjá bẹ́ẹ̀ ó kọni lẹ́kọ̀ọ́ ó kọni lọ́gbọ́n ó tún pani lẹ́rìn. àbí kí n fún yín lépo díẹ̀ kí ẹ gba kójú dáadáa kí tayo sí ẹbí jẹba. epo iyọ ẹ̀pà ẹ ṣe máa lọ bá ìyàwó ẹ. oníwò ni ẹ tápá àbò wo èdè wo panu sọrọ wo lẹ. infinitesimally small. owó ògbó ló sọ ẹrú tó ń bá jó ìwọ ló nínú. èyí bẹ́ẹ̀ ni èmi ni mo gbé nǹkan mi wá. ẹ̀fẹ̀ kú kí ló máa parí. olówó ló ń sọ mọ. owó wo bẹ́ẹ̀ ni wo ni gbà. kí ni. àwọ̀ tó wọ̀ ní ṣàràfà dínà lábàdé ló kọ́ mú ìdí ìsásílú àyèdè ló produce ló tún direct yẹ sinimá tuntun ayé ń kánjú ó ti jáde sórí vcd nìkan marketed by Olasco Films Nigeria Limited 129 Abuja Square City Tumate Eko telephone 003-307-7894 Headmaster Films Nigeria Limited àti Nureto Films Nigeria Limited ní Dumata ló ń distribute yẹ sinimá tuntun ayé ń kánjú mo fọwọ́ ilé ìsọ̀yà ká tẹ́ ẹ bá ra tẹ́ ẹ wò ẹ gbà pé nǹkan ju nǹkan lọ kò ní ráìfà ẹ máa ra o. Ǹjẹ́ o ní ẹnìkankan ní láìfẹ́? For now, mi ò ní anybody. Ìfẹ́ ti wá padà báyìí. Táwa nífẹ̀ẹ́. Èmi Olúwa Rẹ̀mílẹ́kún ní ìfẹ́ tí ó padà báyìí. Mo nígbà tó kù yẹn àmọ́ ṣàbí. Babaláwo tó bọ́ ọmọ yìí ṣiṣẹ́ ó gòd gan-an. Adùnmí, a fi ẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀. Mo promise. Wọ́n lọ, a máa jẹ ìṣọ̀ fún ọkọ láyé tí mo wà o. ilé ilé iṣẹ́ tó máa wáyé wá ṣe máa nìyẹn wo tó bá ti gbé mú báyìí ẹ sọ fún pé ìkè ni mo kẹ́ gé lánàá. wo jẹ́ ìsọ̀ ọ̀kan fún ẹ kò sí ọ̀kan tó lè fi ṣe o. sori mo wá fẹ́ kó wọnú ilé yìí dáadáa wo dáadáa bó ṣe rí láti òní lọ mi fẹ́ rí ẹsẹ̀ nínú ilé yìí mọ́ mi fẹ́ kó ní nǹkan kan ṣe pẹ̀lú ọmọ mi mi fẹ́ kó bá ọmọ mi rìn. tó bá ṣe pé mo fẹ́ heart gẹ́gẹ́ bí position mi nínú family wa tí mo fẹ́ lo gbogbo rank tó wà léyìíká mi ìyẹ́ mo máa lè nínú ilé bọ̀dá mi tẹ́sẹ̀ lò ní balẹ̀. adùnmí ṣẹ̀mí ni mo dẹ̀ ṣe nǹkan tó tọ́ fún. nǹkan tó tọ́ náà ni mo ti ṣe fún ọ náà yẹn. ọ̀gá nǹkan tó tọ́ ni sáklẹ̀sà ṣé ẹ rí orí ìtẹ́ ń gbé fún gm yẹn kò ń ṣe gm yẹn kí ẹ máa gbé fún tí nǹkan bá ń dùn kò ṣe ìyàwó obìnrin tó bá dẹ̀ tún dùn ní dákejì náà kò tún ṣe yín wá. bẹ́ẹ̀ ṣe bà mí lójú jẹ́ èmi gan máa wá bá ẹ̀yin jẹ́ you will regret this. olóòwò pa ta ni mo ṣe gan. ká dára rẹ. No! I say no! You don't call an accused person a criminal until the court of law ba find a guilty. Evidence wo leyin ni? E da mi lohun. I want to bail my daughter. And remember, bail is free. F-R-E-E. Baba, ṣe fẹ́ gbọ́? Ariwo yin ti ń pọ̀ ju o. ariwo yin ṣe kí ni? O ń pọ̀ ju o. Mo ní mo fẹ́ rí DPO yín. Wo? Ẹ̀yin ṣiṣẹ́ òfin ni ẹ mọ̀fin. Màá dẹ̀ jẹ́ kẹ́ mọ òfin. Oh yes! I want my daughter. Yes, fine. Ọmọ tẹ́yìn pé ni ọmọ tí ń mà mẹ́lòdé yìí. eré òṣùpá ọlọ́run ọba o ẹgbẹ́ o madam nígbà wo lẹ́yìn di màmá onímàmá tó bí ọmọ ọlọ́mọ fún bàbá oníbàbá ẹ dá mi lóhùn. oh I see I want my daughter look why are you looking me like the heartworm in the fog. Damilo, why are you looking me like that? Ẹ má bínú sá o. Ẹ mọ̀ mi. Mi ò mọ̀ ẹ́ mi ò dẹ̀ fẹ́ mọ̀ ẹ́. I'm not ready.
mi ò rẹ́dì láti mọ̀ ẹ́ kí ló dé ọmọ mi ni mo fẹ́. Irú dírámà wo lẹ̀ ń tọ́ láti ṣe fún mi yìí? Ẹni sùúrù sà, ẹ mọ̀ mi há mi, mo fẹ́ sàn kọ̀kọ̀ fún mi. What is it? Mo fẹ́ sàn kọ̀kọ̀ fún mi, ìjù. Ọlọ́pàá ṣọ̀ yín o. Ẹ má bínú ọlọ́pàá, ẹ jọ ẹ fún mi ní few minutes, ẹ jẹ́ ká ríra ń ta. Mo ń bọ̀ àdìr pẹ̀lú. Èyí kan ṣiṣẹ́ ẹyin ọmọfin. Ẹ ti jẹ́ ká mọ̀ pé ọmọ yín lọmọ tó wà nínú sílẹ̀ kìí ṣe Ayomide. Yes, she is my daughter. Rasa, ẹ̀yin náà dẹ̀ confirm pé ọmọ wọn ni kìí ṣọmọ yín. Béèrè. Rasa, a máa rèé sọmọ yín fún yín sá. Very good. Ṣùgbọ́n ká tó rí ní ìsẹ̀sà, ó láwọn ìwádìí kan tó yẹ kí a ṣe gẹ́gẹ́ bí iṣẹ́ ọlọ́pàá. Tábà ṣe àwọn ìwádìí èyí tó bá jẹ́ òótọ́ àmọ́ àmúṣẹ́gbẹ̀ kan báyìí èyí tó bá jẹ́ àmúṣẹ́gbẹ̀ kan. Lẹ́yìn ìgbà náà ẹjọ́ bá yẹ ká release a release àmọ́ àlọ́sí lẹ́yà tó láfíà. DPO. Yes, sir. Point of correction. What's that, sir? Àwọn clergyman náà máa ń pè ní alàgbà. I am not alàgbà. My name is Bàbá Oníbàbá. Ọkọ màmá onímàmá tó bí ọmọ ọlọ́mọ, ok? That is number one. Number two, ó wà unlawful láti detain aláìṣẹ more than 24 hours. Yes, sir. Amòfin ni wọ́. Bẹ́ẹ̀ni, sir. Am I correct? Yes, sir. No, am I correct? You are correct, no, sir. No, say that again. You are correct, sir. I am very, very much correct. Good. Tí ẹ bá wá fail láti release daughter mi within the stipulated time tí òfin sọ. You gonna pay for it. Ẹ máa wọlé sá. Ẹ mọ mi o. Oh my God, mo ní wèrè lórí gidi gan. Tí n bá tú palẹ̀ ibí yìí ò ní gbà yín. No. Ọbìligi whisky ni mí, ọba àwọn wèrè. Oh yes, release my daughter to me, ok? Release my daughter, ok? Why are you looking at me? Am I making sense? Yes, sir. I am making sense. That's good. Good day. Thank you. Deep okay, well, thank you very much. Thank you very much. You're welcome. Yes. Máa fi sílẹ̀, ọ̀ṣọ́gbọ́n náà ni fi sílẹ̀, nígbà táwọn mú bíà. Fílà ṣe fún ọ táwọn ni fi sílẹ̀. They must release my daughter to me. Yá, they must. Tí wọn ò bá release daughter mi fún mi, máa fojú. Look, ìwọ ń ṣiṣẹ́ amòfin ni èmi mò fi o. Oh, get me right. All right. Àti jẹ́ kán mọ̀, mo mọ́ láti release it. No, it's okay. It's okay. You bet, Tani. Ìwọ arábìnrin. Ìwọ àti àwọn ọlọ́pàá ẹ ṣáfẹ́ da ojú ọ̀rọ̀ yìí rú pátápátá. Ṣoré mi tẹ́ ń bá tayò ní o ń ṣọ̀pẹ́ o. Ẹ tu ayò yín bẹ bá ṣe mọ̀ ọ́ tó. Ẹ tá bẹ bá ṣe mọ̀ ọ́ ta. Màá jẹ́ kó yí ẹ wípé ẹni tó mọ̀ ọ́ta jù òun ló máa jẹ́. Ta ni arákùnrin yìí? Who is he? Àwọn ni bàbá ọmọ tí Ayọ̀mídé fọ́ lórí tó wà ní Kóman. Oh, I'm sorry. Pẹ̀lẹ́ ṣùgbọ́n ẹ̀dùn ẹ̀kú ọ̀rọ̀ ọmọ náà mú láti kọ́kọ́ kí ẹ ná. But please, Mr. Man, ẹ lọ ṣe sùúrù. Take care, easy now. Ṣé bọ́mọ yẹn ò tí ì kú? Kóman lásán ló wà. Irú ọ̀rọ̀ wèrè wo ló ń jáde lẹ́nu ọmọ tí? Sọ̀rọ̀ lè ń sọ yẹn. You are talking to your brother, you know. Màá jẹ́ kẹ́ mọ̀ pé ọmọ náà ṣẹ́ wọn. Ayọ̀mídé. So, ìwọ ni Ayọ̀mídé? How are you? Ṣé o wà ok? Ayọ̀mídé.
kele ejo momo o hello no yo ti di o ti come out of coma olohun ma se o o ti di okay e ba mi gbe phone fun e je ki n ba soro amo e le ba soro bayi a n so fun ensin omo yen o le ku omo okan nkan ku lowo oni cola whatever ton ma nso o ti yira pada die o ti yira pada e ma wa pe o e ma to sogbo okay bye akori e ma o se ma ide o se oko mi o ku aduro ti mi e ku toju mi o olohun a wo gbogbo yin o ami ma pelu oko mi olohun mo ma dupe o tu je n bi abiko agba ori mi eledan mi o seun o e je ka dupe lowo olohun ka le dupe lowo oju naa nítorí tí kò bá kí n ṣe ti yanjú tí ó ṣàlàyé fún àwọn ọlọ́pàá pé òun ò ṣe ẹjọ́ tó fi drop charges against Ayomide which is attempt murder ó ṣeéṣe kí ọ̀rọ̀ yìí máa níyanjú àwọn mi kí n yanjú sí kí n lè dúpẹ́ lọ́wọ́ ẹ gidi gan. Iye ò ní bí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń sọ fún yàn má lọ dúpẹ́ lọ́wọ́ ẹ má lọ. Now madam, nísìnyí tí a ti lé ẹlẹ́yọ̀rọ̀ lọ ó yẹ ká lè bá adìyẹ sọ̀rọ̀. Ìwà tí ò bójú mu ni tó dẹ̀ lòdì sí òfin ni kéèyàn ra ọmọ tàbí kí ó ta ọmọ. Téèyàn bá ní ìṣòro ọmọ bíbí adoption is advisable. Mo dẹ̀ mọ̀ wípé ẹ̀yin náà ti lẹ́yìn lẹ́sẹ̀ yín pẹ̀lú gbogbo wàhálà tó wà lẹ́yìn. Tá a bá wá rí ẹnikẹ́ni ní àyíká yín tí ó bá fẹ́ gbé irú ìgbésẹ̀ yìí ẹ ṣàlàyé fún wọn wípé ó lòdì sí òfin Ọlọ́run àti sí òfin ilẹ̀ yín. Lọ́yà. Yes, madam. Ẹ wo ẹṣin mo dúpẹ́. Mo ti kọ́gbọ́n o. Èmi náà kọ́gbọ́n nínú àṣìṣe mi. Àbí? Ṣebí kí n má bàa jìyà? O ní mo ṣe yá májìyà lọ́fà. Mo yá májìyà lọ́fà àwọn tán. Ìyá tí wọ́n fi mí ṣoúnjẹ. Àbí gbogbo ẹ̀gbogbo ẹ̀ níbo ló já sí nísìn? Ṣebí tó lórúkà bá dẹ̀ ti gbòrúkà? Ṣebí kọ́wọ́ àgbẹ̀ tèmi dẹ̀ dò fún mi? Àbí ẹ̀kọ́? Mo gbà fọ́ lọ́hùn. Ẹ wo lọ́yà. Ẹ ṣe mo dúpẹ́ ẹ jẹ́ máa lọ máa tún wá nínú. Mo fẹ́ ràn máa ṣe. Mo lè kọ́. Dájú, mọ́mí wa, ẹ máa ṣe mo dúpẹ́. Ẹ wò ó ṣe. Yorùbá tán sọ wípé ọpẹ ló yẹ rí irọ́ kọ́ ni wọ́n fi pa. Ẹ wò ó ojoojúmọ́ báyìí làwa náà fi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó bá a mú yanjú lára dá. Adúpẹ́ o. Àbí? Àti pàápàá nǹkan tí àtòrí ẹ̀ wà lénìí ni wípé ká wá dúpẹ́ lọ́wọ́ yín ká dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yanjú náà torí á láti dúpẹ́ lọ́wọ́ ẹ̀ tó bá wa withdraw case tó lóun ò ṣe ẹjọ́ mọ́ torí tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni Ọlọ́run ọba máma jarogun afaṣọ pépé orúkọ ọba. Àmì o àmì. Mo dúpẹ́ o ọpẹ́ olórí àdáàdá tán ni. Ẹ ṣeun yàwá ẹ ṣeun èmi náà dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ wo Ọlọ́run ọba ló ní gbogbo ọpẹ lọ́dọ̀ gẹ́gẹ́ bẹ́yìn náà ti ṣe wí. Kí ni a tún fẹ́ máa gbàbí ẹni gbàgbọ́ ọtí nígbà téèyàn lówó ó tún ń gbèrò àti bàtẹni tó ní jẹ ṣé tó bá ba tó lówó ọ̀hún jẹ ṣé yẹn sọ̀rọ̀ òun di olówó ni. Ẹ rí gbogbo ẹ̀dá tó bá ń fi ibi san ibi láyé ibi kì í tán lákàtà onítọ̀hún. Àbẹ́ ẹ̀gbọ́n mi ṣe rí ohun tí èmi kan máa sọ fún yín ni wípé Ayọ̀mídé ni kẹ́ tó ń bọ̀ bẹ̀ kó yẹ bínú mọ́ ìbínú yẹn ti pọ̀ jù. Mo mọ ohun tí mo ń sọ bí Ọlọ́run bá kọ òun àti yanjú pọ̀ pọ̀ máa fẹ́ra wọn kò sí ẹ̀dá àlàyé kan tó lè sọ pé bẹ́ẹ̀ kọ́ tọ́lọ́run bá ní bẹ́ẹ̀ ni tọ́lọ́run bá tún wá ní bẹ́ẹ̀ náà kọ́
se bi oko kan na lo ma pada fe iyen la se ni ke ba wa be bo ba dele oko ohun na ko sa aye binu mo gbogbo inu to fe ma bi adura ti wa ni pe ko fi bi mo re ko ju be lo n ta wa n wi niyan ise ise mo dupa ise o mami wa ma binu mo ṣàkíyèsí pé ẹ ti ẹ sọ sí gbogbo nǹkan tí ó wà ń lẹyìn abẹ́ ṣe ń bínú náà ni léèmí èmi ò bínú kò lè bínú kò bínú mọ ẹ̀gbọ́n mi kọ́ ló máa ń sọ bí ọ̀rọ̀ wọn ni kò sí nǹkan tí ẹ̀dá kan lè ṣe fún àwọn nílé ayé yìí tó lè bá wọn nínú ọ̀rọ̀ nìyẹn ọ̀rọ̀ ni ẹ̀dá kan ò sì lè ṣe ohun tó máa bí àwọn nínú nílé ayé yìí káwọn má bínú. ọ̀rọ̀ tó nìyẹn náà ọ̀rọ̀ tó nìyẹn náà. èmi dìde ńlẹ̀ ó ti tán àwọn náà kan sọ bó ṣe rí lọ́kàn wọn. Awa yi. Yanju. Pẹ̀lú ọkọ mi. Báwo lara ṣe ṣe? Ọlọ́run ò jẹ́ ara gbúrú o. Ok. Ẹ má wọlé. O ti tán ló gbẹ́ títí. Ìdí àgbẹ̀ jókòó ọmọ mi. Jókòó ṣubọ́. Ìyá mi. Ọ̀rọ̀ yín ò ní dòfò. Amen. Ọmọ yín làwọn méjèèjì àti Táyé o àti Kẹ́hìndé. Ẹ̀yin náà lẹni wọ̀n. Àwọn ọmọ náà ti wá di ọmọ oníyà méjì nìyẹn tí kì í mebi. Pẹ̀lákitiyan yín pẹ̀lú bẹ́ẹ̀ ṣe tọ́jú Kẹ́hìndé. Ọlọ́run kúkú fún yín tọ́. Kò wá lè dìwò yìí ká wá sọ pé a máa gbà padà lọ́wọ́ yín. Bó ṣe jẹ́ gan ló sọ yẹn. You see? Bó ṣe jẹ́ gan ló sọ yẹn. Ẹ̀yin lè làwọn méjèèjì Ọlọ́run á dẹ̀ bá wò wọ́n kò lè ní gbà wọ́n lọ́wọ́ wa. You see, this is a strange world where we strange people do strange things for strange reasons. Òun ló dífá fún ọ̀rọ̀ àtọmọ. Ọlọ́run gbọ́, I must confess to you, mo regret ẹ̀. Mo regret ẹ̀ o, tí n bá ní mo regret ẹ̀ rọ ni mo pa. You see? Tó bá pẹ́ mo ní opportunity láti yí owó àgbo sẹ́yìn ni bá try ẹ̀ tó o má lè ráyè ṣe àwọn nǹkan tó yẹ kí n ṣe lákòókò tí n ṣe bẹ̀ tó ti lè èmi bàbá oníbàbá bí mo ṣe ní ọpọlọ tó tí mo ní làákàyè bẹ̀tẹ̀gbẹ́kẹ́gbẹ́ kò jẹ́ kí n rójútó ayé mi ọtí mímu ó dá láìmí rú oh god. Life tragedy is that we get old too soon and wise too later. Benjamin Franklin ló sọ bẹ́ẹ̀. Àṣé lóòótọ́ ni pé bẹ́ẹ̀dà bá sáré tètè dé ilé ogbó. Ó sì rí pẹ̀lẹ́. Oríta mú wáyé a máa bá ni lọ. Àmọ́ ká bá fún orí lóhun tó yẹ ká fún orí. Orí a máa gbére ko ni. Kò sí làálàá láyé ẹnì kankan àfẹni tí kádà rẹ tó bá tì káàkiri. Taiwo, àṣetútù tí wọ́n ṣe fún wa láti kékeré. Òun ló sọ wá donínú fùfù àti oníjà gidijàgan. Oyè bàbá lókè, oyè jàwa ìdálọ. Àmọ́ inú mi dùn ṣá ìbejì mi. Elékiadé o, otutu bí ọ̀ṣun, otutu bí ọ̀ṣun. Babaláwo ti ń gbẹ́bọ̀ rẹ̀ ìlú àìgbọ́fá, ìlú àìmọ́ni. Bí ẹni sọ̀pálù gbọ́nrán gángan. Onílé ìṣe ní pẹ̀lẹ́mọdé ibire erìgì àlọ́gbẹ́ mi rè ibire a kì í dáfà òfútọ́ kó tún mọ́mọ́ ẹlòmíì
ibire eribi anogbe mi re ibire oya gba ti won na ya gba lowo ma lo eyin mejeji e wa dide ki mo wi waju bayi nla se ni ipa nla o iwo la bugba sona sona angude kiso kiso a ki tori pe pupa lori kapagbu a ki tori po we pa nidi kapo we honestly mo regret here mo regret here sese ega ega sese bi eye ba ke ni igbo a fi ohun eye fun olu igbo bi efon ba ke lodo a fi ohun odo fun olodo emi awo lo gbo yo eyago akaka trika awaro adi afun ti nu adi atarin ola ti somo bibi nu toye bi ti kan se pa nle ikeji ledo fufu bi ajalaji oba ko so won ni ebo ni ko ru ebo ero pese ni ti bi dide ni rode dido ni robara ninu ebo ero atuke àwọn àgbà ní àìlówó lọ́wọ́ ò pa ni lórúkọ dà kí ní ṣe yí tẹ́ ronú àfẹ́ ti rora yín pọ̀ wọ́n sì ní àwọn ọmọ tálíkà àwọn ló yẹ kó ronú jù àwọn ló máa ń gbọ́n kẹ bọ́ síta kẹ wẹ ẹni tó tó yín àtẹni tí ò tó yín kẹyìn náà wo ohun tó ti gbélé ayé ṣe kẹyìn náà ronú pé ẹ fẹ́ dà bẹ́ẹ̀ ẹ wá torí ibi tó yín dá yín sí dìdàkudà ẹ ń wùwà ọmọ aláìlẹ́kùn torí pé a bí yín sínú pọ̀rọ̀ ẹ̀ ń gbé nínú pọ̀rọ̀ ìyẹn ò ní kẹ máa ń wà bí ẹranko ẹ wá sọra yín di ọmọ àìjírí ọmọ àìjíkò àìmọye ẹ̀kọ́ funfun tó ti tinú kòkò dúdú jáde àìmọye ẹni tó ti gbénú ibi tẹ́ ẹ wà yìí tán ti soríire tí wọ́n ti dolókìkí dọlọ́lá dolówó àìmọye obìnrin tó ti dolórí iléeṣẹ́ àìmọye obìnrin tó ti di mínísítà nílẹ̀ yìí ẹ̀yìn ronú wọ́n rán yín níwèé ẹ̀ka èyí iṣẹ́ ẹ̀ ṣe nígbà tó bá di ọjọ́ ọ̀la tí n tó ń bìyàn bá ń bi yín ta lè fẹ́ dálẹ̀bi pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó ọwọ́ yín ẹ kàn fẹ́ wáyé asán àbí ọlọ́run ò ní jẹ́ kẹ́ wáyé asán o ẹ jẹ́ lọ ronú yín bí iṣẹ́ lè bá máa ṣe ni bí ìwé lè bá dẹ̀ máa padà sí láti kà ṣé ẹ rò pé ọkùnrin kan á rí yín báyìí a gbé yín á dẹ̀ lóun fẹ́ fi yín ṣaya èyí tó bá gbé yín ó kàn tọ yín wàá sọ yín lẹ̀ padà ni mo fi ọlọ́run ọba bẹ̀ yín mo fẹ́ kẹ́ ẹ ṣe jẹ́jẹ́ kẹ́ ẹ ronú pìwàdà kẹ́ ẹ lè bá wúlò fún àwọn òbí yín àbọ̀rọ̀ tó tọmọlúàbí tó bá dénú ẹ̀ àdò dìde wọ́n ń pa àwọn gbé ń sìn bọ́ọ̀sì ṣọ́wọ́ kan ní bàbá yẹn sọ ni ṣáyẹ là wáyé ṣáyẹ là wáyé. ọmọ na true ni bàbá yẹn nù ṣé yìí sí lẹ́fítínà she don go meet her twin sister for VGC and we still dey here n kò dey gbowó orí ta we still dey. àgbà máa jà kiri a máa fọ́gò a máa ṣe bí ọmọ burúkú wo jẹ́ agbára ọjọ́. ẹ wà ṣé bá mọ̀ pẹ́jọ́ ni bàbá yẹn fẹ́ á rò mí ṣé mi ti ní pé customer care fún ni. ẹ wo ó ti tó àmọ́ àwa nǹkan ṣe sí àwa nǹkan ṣe sí. bẹ́ẹ̀ dé gona. jọ o ọmọ jọ ibo kí ló happen wà tí ò bá wọ̀ lójọ́ fọlọ́. I was born in.
in the ghetto. See, in the ghetto. I was bred in the ghetto. I'm a ghetto. We the shoko in the ghetto. In the ghetto. Don't ever go man on you. Odu mo du she mo jama Yankee. Abi mo jama Germany. Mase sumo mi yo jama Leki. Ibi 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 ti bati ki. Baba ne ti mo yari bi aboki. Bob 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 si faraki. Left it on Faraki, I'm a joy boat, soda, no beggy. Nikki, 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 Gondari, Osare, Kodorim, I want no more ghetto. One choco, India ghetto, I want Bani Ajaga, one Bani Ajora, one Apache, no Isha, I want 244. India ghetto, yeah, my brother, see, could be a good one, demo, be a robo. What you got back? See, eh, baby, I'm a ghetto. FC, I'm a ghetto. C, I'm a ghetto. I'm a ghetto. I'm a ghetto. You keep soda. I'm a ghetto. I'm a ghetto. I'm a joy boy. Was born in the ghetto. Baba only baba born in the ghetto. Fin in the ghetto. One shy in the ghetto. Mama only mama born in the ghetto. Ozone in the ghetto. Dance in the ghetto. Join together. Oh, me, I'm a lama. Hey, lefty, I'm a ghetto. I'm a ego. Don't I'm a ghetto. Hey, mama lion, see your nigga. Shoto to Bossy, oh my Okito, Shoto to Nikki, my lost Koda, Don Cheve, eh, my number don't sue, eh, I was you, don't you dare, come by this I'm going to do, eh, I'm a ghetto, baby I'm a ghetto, lefty I'm a ghetto.